Hello, dear Yoruba descendants. We know these are trying times. Please keep your heads up while we work towards a better nation. The central account is here, and here is the information you need to contribute to the Yoruba Nation. For PayPal or Zelle, www.paypal.com. Please use finance@ysdf.ca. For World Remit, Yoruba Self-Determination Foundation USA, 25 Peel Central Drive, number 203D, Brampton, Ontario, L60 3R5, Bank of America, account number 313100005614, routing 02-600 9593. Thank you. Hooray! The Yoruba are changing their mindset. We are for mindset change. We want to cheer ourselves and our target people of the world that Yoruba mindset is finally changing for the better. From downward thinking to upward thinking, from poor to good, from bondage and oppression to freedom, from backwardness to forward progression, from ignorance to knowledge, from primitivity to modernization, from darkness to shining light, from poverty to wealth, and from dying to living. They have had enough. The people are the Yoruba, forced to live in a country since 1914 with other tribes of far different cultures, history, and future, but have now realized and known better that to continue to live in that same country with some of these other tribes is no good for them at all, and not good for their generations to come. They have found wisdom. They are changing their mindset and are getting out of their entrapment in that geographical expression that they have been in to form and freely run their own country, their own heritage, their own land. They are breaking out from under the slabs to growing and being seen by the whole world. Hooray! That is the message, and see, all Yoruba are now beginning to sing the same song. There's much work to be done on the land of our birth, exalted, exalted, for the whole world to see. Blood, truly, they say, is thicker than water. Hi, I trust that you too can make something, anything, that is both expressive and impressive at the same time, such that if anyone sees or hears it, they will run with it, shout it out loud to the whole world and clap for the Yoruba people on this great achievement of the changing of their minds about finally leaving the failed country. Well done, all you blessed Yoruba. All change, please, all change. A kí gbogbo wa pátápátá wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin bàbá wa, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n, mo kí ẹ̀yin àbúrò wa wípé a kú ọjọ́ mẹ́ta. Ṣé dáadáa ni mo bá yín? Ọ̀dẹ̀ ọ̀dà bí Yorùbá la máa sọ lénìí. Mo lọ sí school Yorùbá ni. Mo wá fẹ́ prove ara mi lálẹ́ yìí. Ṣé mo ti gbọ́ Yorùbá dáadáa? Ṣé àwọn nǹkan tí mo lọ kọ́ ní school, ṣé mo mọ̀ díẹ̀? Mo kí gbogbo wa pátápátá pé ẹ káàbọ̀ sórí ètò Dr. Zabby's Talk Show ní ìlú UK. Now, ẹ̀yin tẹ́ bá ti wọlé ń bẹ̀, ibo lẹ ti wọlé, ibo lẹ ti darapọ̀ mọ́ wa. A kí àwọn bàbá wa Bánjí Akíntóyè. Mo wá kí àwọn bàbá wa Chief Sunday Igboho Ṣàwó, bàbá Dami. Bẹ́ẹ̀ náà la kí àwọn bàbá wa Now, bẹ́ẹ̀ náà la kí àwọn bàbá wa. Tó bá tiẹ̀ wá jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, bàbá wa Ọ̀túnba fún àwa sọ̀rọ̀sọ̀rọ̀, a kí wọn. A kí ìyá wa Onítìrí. Bẹ́ẹ̀ náà la kí àwọn tí wọ́n gbójú jáde àtàwọn tó ń gbójú jáde.
àwọn ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ẹ jẹ́ ká kíyèsí. Mi ò lóhùn orin ni ó yẹ kí n kọrin náà sí ní alẹ́ yìí, but program ti alẹ́ yìí nǹkan tá a máa sọ̀rọ̀ lé lórí àní pẹ́ rárá, bóyá tá a bá lo 40 minutes gan pàápàá gan a gbìyànjú ni. Ṣé mo sọ pé Yorùbá la máa sọ lálẹ́? From Ibadan, thank you my brother. Àwọn Ìbàdàn mèsì ọ̀rọ̀, àwọn tí Òṣogbo òròkì, thank you. Ẹ jẹ́ ká wá share lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ wa lórí WhatsApp and bóyá lórí Facebook náà. Thank you for doing so. Ẹ ṣé gan ni. Now, message tó kọ́ wá láti ọ̀dọ̀ bàbá wa Chief Sunday Igboho ṣá owó bàbá dámì. Inú onílé ò dùn, inú olóko ò dùn ní ọwọ́ lọ́wọ́ tá a wà yìí, torí pé kí ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media lọ́dọ̀ àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá a sọ wípé a jẹ́ agbẹnusọ fún ilẹ̀ wa, ilẹ̀ Odùduwà. Ó wá ṣe ni láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wa ó dàbí wípé a ti fẹ́ máa gbàgbé orísun wa, a ti fẹ́ máa gbàgbé. Ẹ mọ̀ wípé àwọn bóyá àwọn Ìjẹ̀bú náà máa ń sọ bẹ́ẹ̀, bóyá àwọn ó dàbí pé Yorùbá ló máa ń lò wípé má gbàgbé ilé, rántí ọmọ ẹni tó ń ṣe. Ṣé mo gbà á? Tí n bá gbà ẹ jẹ́ kí n rí love, ẹ jẹ́ kí n rí like. Mi ò sí lórí YouTube báyìí, orí Facebook, ẹ̀yin tẹ́ wà lórí Facebook ni mò ń wò. Ẹ jẹ́ kí n rí love, ẹ jẹ́ kí n rí like. Wọ́n máa ní má gbàgbé ọmọ ẹni tó ń ṣe. Ìrìn àjò wa yìí lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà, especially àwọn tó ń gbé sọ́wọ́, ó dàbí pé a ti ń gbàgbé ọmọ ẹni tá à ń ṣe. Ó tún wá dàbí wípé a ti ń gbàgbé ẹni tó ti tó ikú. Ta sọ wípé ikú wa ti di àjọkú, àwẹ̀ wa ti di àjọgbà. Ó wá dàbí pé a tún ti wá ń gbàgbé ọmọ ẹni tá à ń ṣe lórí ẹni tó fi ilé ẹ̀ sílẹ̀, tó fi ọ̀nà ẹ̀ sílẹ̀, tó fi nǹkan ọ̀ní àti àwọn ẹbí ẹ̀ tó fi sílẹ̀, tó wà ní ibì kan torí èmi àti yín. Ṣé mo pé wàtá wá ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ fún ilẹ̀ Yorùbá, ilẹ̀ Odùduwà, ta sọ wípé ẹ ká lọ o, a ti rí ọ̀nà àbáyọ o, because ẹ jẹ́ ká fi ṣe example. Ọ̀rọ̀ yìí dàbí tán bá kó àwọn èèyàn sínú cage, kó má wàá mọ ibi táwọn fẹ́ gbà láti escape, you know. Bóyá kan nínú wọn ó wá rí ọ̀nà, ó kàn gba ibì kan, oró kan, ó gbà jáde sí oró kan, ó ṣàjáde sí oró kejì ṣá. Ó wá láti padà wá báwọn tó kù ẹ pé mo máa ti rí ọ̀nà àbáyọ, ó ti tó time tá máa escape. Òun ni bọ́rọ̀ wá ṣe rí gangan nìyẹn. Chief Sunday Igboho, kọ́lọ́run bá wa ṣe dáadáa fún wọn, kọ́lọ́run jẹ́ kán gùn lẹ́mìí, kọ́lọ́run bá wa dùn wọ́n nínú. Gbogbo nǹkan tí ó dúró fún, gbogbo nǹkan tí ó ti fi ara ṣe, fọkàn ṣe, gbogbo wa la mọ̀. Mélòó la fẹ́ máa kà nínú nǹkan tó wà nílẹ̀? Bó wá dàbí wípé wọ́n ní ẹni tá a fara tì ẹ̀gún ló fi sọ́wọ́. Ṣé mo gbà á? Ẹni tá a gbẹ́kànlé ó já ní kulẹ̀ ni. Ṣọ́rọ̀ èmi àti yín, pẹ̀lú èmi àti yín ni o. Ẹ̀yin tẹ́ máa wò ó sí àtẹ̀yin tẹ́ tún máa wò ètò yìí lọ́jọ́ iwájú. Ó ti pẹ́ tí mo ti ṣe program náà. Ó possible káwọn èèyàn máa rí notification much, but mo mọ̀ pé later a máa wò ń bẹ̀lẹ̀ lọ́jọ́ iwájú. Kí ni mo fẹ́ fàyọ ń bẹ̀ ni pé ẹni tó gbójúlé ó ti dà wá. A ti ń da Chief Sunday Igboho, èmi àti yín ni. Reason tó fi jẹ́ èmi àti yín ni wípé ẹ̀yin olùwòran wa nílé, ẹ̀yin olùdarapọ̀ mọ́ wa nílé, ẹ̀yin náà ni ẹ máa ń ṣe agbátẹrù gbogbo ètò níbi tán ti ń sọ̀rọ̀ ọmọ Yorùbá wípé a fẹ́ lọ.
ẹ̀yin náà la máa bá ní ọ̀dọ̀ àwa sọ̀rọ̀sọ̀rọ̀ báyìí tí ẹ ní ìjà bá ti ṣẹlẹ̀ ẹ ń contribute sínú ẹ̀ because ẹni tó pè tóun náà ṣépè ẹni tó type tóun náà ṣépè ẹni tó ń sọ tóun náà ń bú èébú tó ń ṣépè the same thing jọ ni wà. nǹkan kan náà jọ ni wá brọ́dà mi àti sísà mi inú àwọn ọ̀pọ̀lọpọ̀ ò dùn pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí especially Chief Sunday Igboho including bàbá Professor Banji inú wọn ò dùn sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣebí ó ní orí dúdùn ló máa ń móríyá ìgbà tí inú wọn ò bá dùn báwo ló ṣe fẹ́ concentrate lórí nǹkan tó ń gbé sọ́wọ́ èyí tó jù nínú ẹ̀ àwa sọ̀rọ̀sọ̀rọ̀ ló bá wí. Now lórí ibi tá fẹ́ lọ lọ́jọ́ títí òní èyí tó máa jẹ́ number 1 bẹ́ẹ̀ ó kọ́kọ́ bá wa sọ̀rọ̀sọ̀rọ̀ wí náà kí ló fàjà ìjà ìlara àmọ́ra wa rí àbára wa gbé níbìkan náà ẹlòmíì gan ọ̀n bára wọn ṣe meeting rí ọ̀n jọ attend meeting bọ̀ ọ̀n ẹ̀bì ara wọn. ẹ máa gbọ́ lórí àwọn prógrámù míì why tá à ń threaten ara wa máa mú péjì ẹ wálẹ̀ ìwọ máa mú péjì mi wálẹ̀ lórí kí ni brọ́dà mi àti sísítà mi lecture la máa ṣe ní ọjọ́ títí lórí kí ni ṣé lórí àwọn tó ń kú lọ nílẹ̀ Yorùbá tá à ń jà fún ó fẹ́ mú péjì mi wálẹ̀ ó ti ń flag mi o ẹjọ́ ẹ torí ti Ọlọ́run mo fi Ọlọ́run ọba bẹ̀yín ni kí ló ń fa flagging nínú wípé à ń sọ̀rọ̀ Yoruba Nation kí ló fa wípé a tún flag ara wa kí ló fa wípé àwa ta sọ wípé à ń jà wípé ìran wa ó wà ní agbede méjì ayé àti ọ̀run ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ dìde fún kinní tó dẹ̀ jẹ́ wípé wọ́n tún fi máa ń bú wa gan ania àwọn tó ń ṣe kinní yẹn hàn níṣẹ́ àìníṣẹ́ ló ń bá wọn jà ẹ dẹ̀ fẹ́ jẹ́ káwọn èèyàn máa jèrè ọ̀rọ̀ lára wa àwọn ẹlòmíín máa ní ẹ má dá wọn lóhùn torí owó ló ṣe ń ṣe ẹ fẹ́ káwọn èèyàn máa jèrè ọ̀rọ̀ lára wa àwọn tó wà níwọ̀n Nàìjíríà ẹ fẹ́ jẹ́ kán fi wá máa rẹ́rìn ẹ fẹ́ jẹ́ kán máa ṣàbòsí wa because àwa la gbéra wa sílẹ̀ o ọ̀rọ̀ tí ó bá yẹ ká sọ nínú ilé a kì í sọ níta ọ̀rọ̀ tó bá yẹ ká sọ níta a kì í sọ nínú ilé mẹ́sẹ̀jì kó lè tún lọ sí ọ̀dọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹ́ wípé àjọ sí nínú ilé àti àwọn tí ò ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ náà tó jẹ́ wípé ó ti ń to àwa sọ̀rọ̀sọ̀rọ̀ gan pàápàá ẹ̀yin eléyìí ni mo fẹ́ wà ẹ̀yin eléyìí ni mo fẹ́ wà tẹ́lẹ̀ yìí bá ti ń jà èmi láti support ẹ̀ láti bá eléyìí jà ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá realize nǹkan tá à ń ṣe ṣá mọ nǹkan tá à ń ṣe ẹ jẹ́ ká sáré wo fídíò yìí ẹ jẹ́ ká sáré wo fídíò ibi tí àwọn èèyàn wa ibi tó ti ń travel ó dẹ̀ ṣì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ irú nǹkan tá a fẹ́ dẹ́kun nìyẹn ibi tá a bá wà ní orílẹ̀-èdè tiwa tá a bá fi ẹsẹ̀ wa méjèèjì dúró tọ́lọ́run bá ti bá wa ṣe tọ́lọ́run ti kẹ́ wa àwa la máa jọrọ̀ nǹkan yìí àwa la máa jèrè ẹ̀ ìṣọ́ tó yìnbó bá fẹ́ wá sílùú wa gan a máa rìn tá a máa yan fanda ni a máa mú passport wa sọ́wọ́ tá a máa flash ẹ̀ ó máa gbé pálí ẹ̀ sọ kó ṣe pálí Nàìjíríà tó máa gbé sọ́wọ́ sí tó máa ka róbóróbó wàá wá gbé pálí ìbìrìtìkó tiẹ̀ wàá wá gbé létí Nàìjíríà wàá gbélé lórí pé Ọlọ́run máa mú wa. ẹ jẹ́ ká sáré wo fídíò yìí torí àwọn nǹkan tá a ṣe ń ṣe nǹkan tá à ń ṣe yìí lélẹ́yìí o a fẹ́ gba òmìnira a fẹ́ dá dúró a fẹ́ di ọmọ aládé tá à ń sọ yẹn a wá di ọmọ aládé pẹ̀lú ẹsẹ̀ méjèèjì ẹ jẹ́ ká sáré wo fídíò yìí náà. Aha.
Oi. خلاص ما تتلي بس ṣé rí bó ṣe wà ń bẹ̀ yẹn ẹ máa rí ọmọ kò síbi tó dé nírú àwọn nǹkan báyìí tó rí ọmọ Nàìjíríà pàdé ń bẹ̀. Bọ́dà mi àti sísà mi, ara àwọn nǹkan tá sọ wípé ikú wa ti di àjọkú, ààwẹ̀ wa ti di àjọgbà. Torí pé kí ni a fẹ́ dákun, èmi àti yín ni a fẹ́ fi òpin sí wípé àwọn èèyàn fẹ́ travel, wọ́n lọ ń gbanú omi, èèyàn 100 máa lọ, èèyàn bóyá èèyàn 20 gan ló máa wọlé, èèyàn 30 máa kú sọ́nà, èèyàn 30 ò mọ ibi tó ń lọ. Bọ́dà mi àti sísà mi, ẹ jẹ́ ká rántí ọmọ ẹni tí à ń ṣe, ẹni tó dìde fún wa, ẹ má jẹ́ kó kábàámọ̀. Ẹni tó gbéra ẹ̀ dìde fún wa, ẹ má jẹ́ kí ojú tì wọ́n, ẹ má jẹ́ kí fámílì béèrè wípé a sọ fún ẹbí. Bọ́rọ̀ àwọn ọmọ Yorùbá ṣe rí nìyẹn. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀, brọ́dà mi àti sísà mi. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ wá, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín, torí pé kí ni àwọn Yorùbá ó common sí wọn, ó dùn mọ́ wọn lẹ́nu bàjẹ́. Á ní alábòsí ni Yorùbá, wọ́n máa ní Yorùbá, ẹlòmíì gan á fẹ́ lè sọ pé tó bá rí Yorùbá gan, tó bá rí ejò, kọ́kọ́ pa Yorùbá gan, níbi tí ẹlòmíì tó jẹ́ pé kò trust Yorùbá dé. Èmi máa ń try láti sọ fún àwọn tí ọ̀rọ̀ bá pè mí àti wọn pọ̀, tábàjọ ní one-on-one bẹ́ẹ̀ yẹn wípé no, kò rí bẹ́ẹ̀ yẹn, kò rí bá ṣe ń rò, torí pé kí ni òyìnbó gan ṣe ó lábòsí ju àwa Yorùbá gan lọ. Wọ́n níbi tó bá rí mọ, ibẹ̀ náà ló máa sọ mọ́. Àwọn òyìnbó ó ṣe àbòsí ara wọn ni o, not dúdú. Tó bá bóyìnbó wà nínú ọ́fíìsì ńsìn, òyìnbó ẹgbẹ́ ẹ̀ ni, tó bá dìde kó tó padà dé within 2 minutes ó ti gbé mú, ó ti sọ̀rọ̀ ẹ̀, ó ti ṣe oríṣiríṣi. Tó bá dẹ̀ ti wọlé dé bá, ó ti ṣojú bá. But àwa believe wípé àwa Yorùbá nìkan àwa la nírú ẹ̀ lọ́wọ́. No. Bọ̀ ó kàn jẹ́ wípé orúkọ yẹn ó rí bákan lára wa. Ẹ má jẹ́ kó lẹ̀ mọ́ wa. 2022 la wà. Ẹ jẹ́ bó ṣe ń yí, ẹ jẹ́ kígbà tuntun kó máa yí. Ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbàlagbà, mo bẹ̀ wá. Púpọ̀ ọ̀rọ̀ mi lọ́jọ́ títí o, nítorí pé kí ni, ẹ má jẹ́ ká ṣe olùdènà ìrìn àjò ibi tá a lọ. Ẹ má jẹ́ ká ṣe kí ni, ẹ má jẹ́ ká ṣe olùdènà ibi tá a lọ, torí pé ibi tá a lọ kò jìn. Ibi tá a lọ ò jìn, ibi tá a ń yà òun ló pọ̀ jù. Ẹ má jẹ́ kọ́ta yọ̀ wá, ẹ má jẹ́ ká gbé oúnjẹ alẹ́ wa fún ọ̀tá, torí pé kí ni, ẹ wo àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbàlagbà, wọ́n ti fún wa ní mẹ́sẹ̀jì yìí. Àwọn tó ń lálàá, torí èmi nígbàgbọ́ nínú àlá, torí èmi náà lè sọ wípé èmi náà ní ẹ̀bùn àlá. Ẹ má bínú, excuse me. Mo lè sọ pé mo ní ẹ̀bùn àlá. Tí èèyàn bá sọ fún mi pé òun lálàá, mi ò lè fọwọ́ tánù. Ṣé mọ̀ pé mo máa ń sọ fún yín wípé èmi o, Ọlọ́run ò tí ì fi hàn mí wípé ọjọ́ tá máa gba Yoruba Nation, bọ̀ mo mọ̀ wípé Ọlọ́run ti fi hàn mí wípé a máa gba Yoruba Nation, a dẹ̀ ti débẹ̀, a ti fẹ́ gbà. Mo máa ń sọ pé ní ìbò máa wà, ìbò tí
Ọlọ́run ò fi hàn mí bọ́ ẹ pé Yorùbá Nation yẹn ó ti di dandan. Ẹ má bínú o. Excuse me. Now, ẹ jẹ́ ká sáré lọ wo fídíò yìí. Mo kí gbogbo àwa pátápátá tí a darapọ̀ mọ́ wa. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, gbogbo wa pátápátá ni mo kí láì máa fi ẹnì kankan who left the shores of Ghana in the latter part of the 1800s. His name was Tete Kwashi. He traveled to a small place called Fernando in Equatorial Guinea now. He worked as a plantation farmer, almost a slave. He was not a middle-level worker. He was not a high-level worker. He was just a worker. But when he left Fernando Po, he brought with him a few cocoa pods. Incidentally, he came from Teshi. But he went to the mountains, the Abri Mountains, went to Kropong, eventually settled in Mampong, planted his first seeds from the cocoa that he brought. He didn't have much success very early. By 1879, he planted the first seeds in Mampong. By 1891, that is between 1879 and 1891, that's about 12 years, Ghana exported its first cocoa. 12 years after the first man planted the first seed, we exported the first cocoa. Can you imagine how many bags we exported? 2 bags. But by 1910, from 1879 to 1910, that is just about 31 years, is that right? 31 years. Ghana had become the leading producer of cocoa. Between 1910 and 1980, Ghana was the world's largest exporter of cocoa. The cocoa industry became the foundation of our economy. Currently, more than 40% of all our export earnings come from cocoa. It occupies about 10% of our gross national product. Why am I giving you all these statistics? Because one man carried the economy of a country on his shoulders. A generational thinker is one who is able to sow seeds for the future. A generational thinker is not somebody who is only committed to what he wants to enjoy today, but somebody who says, if I run with this race, I must make sure the next generation does not run my race. The next generation must run its own race. I must empower the next generation. A generational thinker thinks beyond his personal needs. They sow seeds for the future. A generational thinker must plan at least for 4 generations ahead of him. If you read the Bible, every blessing of God, he says, is to the 3rd and 4th generation. When God blesses you, it has generational consequences. In the same way, if he curses you. If we are going to take charge of the future, we have to be generational thinkers. That means that for everything you do, you have to think of the person who is coming after you. And make sure the person coming after you will not be worse off, but will be better than you are. In very, very little things that we do. We must build capacity for the future. And we must power the next generation. A generational thinker, which is what I'm asking from you today.
It's a person who says, my life is not just about me, it's about the person coming after me. If you are a generational thinker, and you even go to the restaurant to eat food, and it's a buffet, you think about the person who is coming after you, not yourself alone. Yes, of course. So you don't clear all the food on the buffet table simply because it's available to you. A generational thinker says, when I leave, the next person coming after me should not be empty. A generational thinker says, it's not just about me. I must make sure those coming after me have it easier than I had it. A generational thinker says, I want people to stand on my shoulders to go higher so that in their generation they'll be greater than me and my generation. In little ways, when you are a generational thinker, when you have used something and you are giving it to somebody else to use, you give it to the person in a better shape than you found it. A generational thinker says, if you rent a house and you are leaving the house after your rent is over, you keep the house in a good condition and you paint it so that the next tenant does not have to come and repair your problems. A generational thinker says, if I go for a public gathering like this one and I drink water, I don't want to give a burden to the next group. I want to make sure I carry my own burden so the next generation does not start by carrying my burdens. A generational thinker is thinking about the next person on the line. I'm telling you, Africa, I'm telling you, my friends, if we want to make an impact, we have to stop just thinking about ourselves. We have to be generational. We have to invest into the future. Now, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Mo fẹ́ rí comment. Ṣé I understand video tí mo play? Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n rí comment. Ká tó proceed. Mo fẹ́ wo comment ni o, I'm waiting. Because message ni nǹkan tó wà nínú video yẹn. Generational thinkers. Àwa tá a gbé ètò yìí sọ́wọ́, àwa tá a wà ní ìrìn àjò yìí. Ṣé à ń ṣe nǹkan yìí torí owó ni? Ṣé à ń ṣe torí names kán lè mọ̀ mí? You know, kí n lè débì kan lè mọ̀ wípé mi ni mo wà ń bẹ̀. Or kí n lè sọ̀rọ̀ kó jẹ́ wípé ó yẹ ká mọ̀ torí nǹkan tá a ṣe wà ní ìrìn àjò yìí. Torí pé kí ni àwọn èèyàn kan ti kúrò lójú ọ̀nà. Wọ́n ti kúrò lójú ọ̀nà. Wọ́n ti fẹ́ sọra wọn di wípé torí owó la ṣe ń ṣe nǹkan yìí. Tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Màá fún ẹ jẹ so that màá fi ẹ́ pa owó. Tó ti ń jáde lẹ́nu àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá sọ wípé torí àwọn ìran wa tó ń kú lọ. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Tá bá ní ká tẹ̀síwájú, gbogbo everything ló why now? Mi ò dẹ̀ wá mọ̀wé pa. Ṣé mo dẹ̀ sọ wípé mo sọ fún yín pé mo lọ sí iléèwé Yorùbá ni mo fi lọ fún holiday. Okay, teacher mi máa nà mí. Now, àwọn nǹkan tó tún wá tó bóyá ń fà wá sẹ́yìn ni bó ń fà wá síwájú bó ń fà wá sáàrin méjì. Mi ò ní parọ́ fún yín. Láti ṣe program gan, ó ṣe mí bákan. Torí pé kí ni? Mo fẹ́ lè sọ pé okay, jẹ́ kí n darapọ̀ mọ́ àwọn tó ń ṣiṣẹ́ tán gbójú jáde mọ́. Kí kúkú máa ṣiṣẹ́ underground. Wọ́n ní ọ̀rẹ́ ẹ̀ ṣe kinní kan oníkòkàn ẹ̀. Wọ́n máa jọ kó gbogbo yín papọ̀ ni. Mo ti wà nínú meeting kan tó ń kó gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ papọ̀. Mi ò tẹ́ni tó ń wúkọ́. Mi ò lè dá wẹ́ra mi mọ́ náà. Àwọn èèyàn náà máa wẹ̀ mí mọ́. But mi ò lè sọ̀rọ̀. A ti ń kúrò lórí ojú ọ̀nà nǹkan tá a sọ wípé à ń ṣe. A ti ń kúrò lójú ọ̀nà yẹn. No.
No. And including àwọn tó wà ní Nàìjíríà náà. Including because tó bá wo program àwọn ẹlòmíì, wọ́n sọ̀rọ̀ owó, á sọ̀rọ̀ ẹpọ́n fẹ́ bùyàn kan. Good, fine. Wọ́n níbi tí èèyàn bá ti ń ṣe lèèyàn ti ń jẹ. Tó bá rán ẹ níṣẹ́, wọ́n fún ẹ ní 20,000 naira. Bóyá o yọ 2,000 naira ń bẹ̀ wípé wẹ́, máa ṣàárò omi, máa ra pure water, máa gbé ọ̀kadà, máa ṣe nǹkan kan. Tó bá ẹ̀ṣẹ̀ fẹ́ béèrè owó lọ́wọ́ ẹni tó rán ẹ níṣẹ́. Tó jẹ́ pé bóyá ń ṣe lówó kan, bó ó yàtọ̀ sí wípé àwọn tó jẹ́ wípé ó rí ìrìn àjò yìí gẹ́gẹ́ bí wípé business, business làwọn fẹ́ lọ ṣe ń bẹ̀. Àwọn fẹ́ lọ make owó ni. Àwọn fẹ́ rí ọ̀nà àbáyọ ń bẹ̀ ni. No, brother mi àti sister mi kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn kan ń wá àwọn tó wà ní diaspora láti lè láti lè mingle mọ́ wọn, láti lè jẹ́ wípé òkè a lè bá yín ṣiṣẹ́, a lè bá yín ṣe kinní kan kinní. At the end of the day, lórí owó náà ni. Lóòótọ́ wọn ò lè rán yín iṣẹ́ náà kó jẹ́ pé wọ́n máa ní kẹ́ lọ fowó ara yín ṣe. Bọ̀ṣá ti ẹ̀ rántí wípé àmọ̀mọ̀ ẹni tá à ń ṣe gẹ́gẹ́ bí nǹkan tá a fi bẹ̀rẹ̀ nǹkan yìí. You trust nobody níbi tí ọ̀rọ̀ ilé ayé yìí dé ń sìn. Ọkọ ò trust ìyàwó, ìyàwó ò trust ọkọ. Ọmọ ò trust bàbá, bàbá ò trust ọmọ. Ìyá ò trust ọmọ ẹ̀gan náà gan. Bẹ́ẹ̀ náà ni bàbá ò trust. You trust nobody. Bọ́rọ̀ ilé ayé bó ṣe rí gangan náà nìyẹn ń sìn. Bọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kí a lè máa gbẹ̀rí ara wa jẹ́ wípé lágbájá tó bá sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ẹ wo ìbẹ̀rẹ̀ wa ní ìrìn àjò yìí. Ẹ wá wo bí tá dé. Ẹ wo bí tá ṣì ń lọ náà. Ó tún papọ̀ lórí wípé ọ̀rọ̀ èmi lọ̀gá, ìwọ kọ́ lọ̀gá, èmi ṣáájú ẹ bẹ̀rẹ̀. In short, a ní problem. Ẹ jẹ́ kí n fẹnu pé bẹ́ẹ̀. A ní problem, ìṣòro yẹn pọ̀. Torí pé kí ni báwọn kan ṣe ń gbé sókè làwọn kan ń fà wá sílẹ̀. Ẹ wo èyí tó ìṣẹ̀lẹ̀ ní gbogbo last week. Àwọn èèyàn kan kú lọ, àwọn èèyàn kan ẹ̀mí àwọn èèyàn kan, àwọn ẹlòmíì ò rí oúnjẹ jẹ láti àárọ̀. Ẹlòmíì ń pa torí 500 naira. Àní tá bá dé ilẹ̀ wa yìí, lọ because àwọn ẹlòmíì tún béèrè pé bó là ń lọ gangan. Lọ síbi kankan. Ibi tí ó dè wá mọ́, torí ó so ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ wa lọ́wọ́ ni. Orí ilẹ̀ tó ní wàrà, tó ní oyin, ibẹ̀ la wà. But ó fi ṣéènì sí wa lọ́wọ́. Àríbì kankan lọ. But tí Ọlọ́run ti ṣe, ó kù àwa náà ká wá fi ìmọ̀ ṣe ẹyọ kan. Kí nǹkan tá à ń sọ yìí kó lè tó wa lọ́wọ́, kó lè yá ní kíákíá, kó lè jáde mọ́nu wa. Ṣé rí nǹkan tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù ni wípé torí owó yẹn tá bá kúrò nínú ìgbèkùn tí àwọn pípù yìí tán fi wá sí. Eku á ké bí eku, ẹyẹ máa ké bí ẹyẹ, ọmọ èèyàn máa fọhùn bí ènìyàn. Inú wa máa dùn, ayọ̀ wa máa kún. Àwọn kan tiẹ̀ ń wò wípé tẹ́ bá tiẹ̀ wá gbà gan, how many years gan lẹ máa ẹ̀ṣẹ̀ máa sọ la máa rí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí. You know what? How many years láti bẹ̀rẹ̀? How many years làwọn kan ti wà lórí ìrìn àjò yìí tó fi wá jẹ́ wípé Ọlọ́run wá gbé àwọn kan dìde by one way or the other. Lórí ìrìn bí eré bí àwàdà, wọ́n bẹ̀rẹ̀ sí ní mọra wọn, ẹni tó wà ní Nàìjíríà, ẹni tó wà ní ìlú òyìnbó, ẹni tó wà ní òyìnbó, ẹni tó wà ní wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kóra wọn jọ bẹ́ẹ̀ yẹn. A dẹ̀ dúpẹ́ lórí àwọn bàbá wa, àwọn ìyá wa tó jẹ́ pé wọ́n sùn lọ́sàn-án lóru lórí ìrìn àjò yìí. Ó ṣe wá jẹ́ àwa tá a gbójú síta. Ó ṣe wá jẹ́ àwa tó jẹ́ pé ìgbàgbọ́ wa ni wípé gẹ́gẹ́ bí mo máa ń sọ wípé iṣẹ́ làwa ń jẹ́. Àwa jẹ́ iṣẹ́ ni. Ká lè wá fi ọkàn ara wa balẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn brother mi, àwọn sisters mi, àwọn màmá, àwọn bàbá tó máa ń text, tó máa ń pè mí. Báwo ni, ṣàlàáfíà ni mo wà? Àwọn ò rí yín. Kí ló ṣẹlẹ̀? Àlàáfíà ni mo wà. Báwo lọ̀rọ̀ Yoruba Nation yìí, báwo ló ṣe ń lọ? Torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media kò yé àwọn. Báwo ló ṣe ń ṣe? Mo kí gbogbo ẹ̀yin bàbá wa
tẹ́ nígbàgbọ́ ní orí wa, Ọlọ́run ò ní pàlákàyè yín, Ọlọ́run á tún lé àtọ̀nà gbogbo wa ṣe. Brọ́dà mi àti sísà mi, àwọn kan wà ó ń ṣe ìrìn àjò yìí torí owó ni o. Program tó bá ṣe bóyá kán lè rówó gbà lórí YouTube, yes, ibi tí èèyàn ti ń ṣe lèèyàn ti ń jẹ, but ó bára Nàìjíríà bẹ́ẹ̀ náà ló bá wa ta wà ń lo òyìnbó wí. Ẹni tó wà nílùú òyìnbó ń sìn tó ń ṣe program tó wá ti wá sọ di àwọn kan tó jẹ́ wípé tíjà bá ti ṣẹlẹ̀ láàrin àtọkọ, ibẹ̀ náà fẹ́ gbé wá, tí wọ́n bá já tíkẹ̀tì fún wọn, ibẹ̀ náà máa gbé wá, torí pé àwọn fẹ́ fi ṣe business lórí Facebook and YouTube. Ṣé ti wá rí bẹ́ẹ̀? Tábà wá tiẹ̀ wá sọ pé ibi ta ti ń ṣe la ti ń jẹ, good fine, bọ̀ ṣé a máa wá gbàgbé nǹkan tó gbé wa dé orí irú nǹkan tá à ń ṣe yẹn ni? Ṣá fẹ́ gbàgbé ni? Ṣá ti gbàgbé ni? Ṣá ti gbàgbé lé ni? Ṣá ti gbàgbé àwọn tó wà nínú ìgbèkùn? Ṣá ti, because tá bá ti lọ sinmi jù, tá ti lọ wò wípé tówó yẹn bá ti lọ ń dùn mọ́ wa, àní rántí torí nǹkan tá a ṣe ń ṣe ọ̀rọ̀ Yorùbá Nation yìí mọ́ o. A kàn máa dùn mọ́ ẹni owó tó ń gbà lóṣooṣù yẹn, òun nìkan ló máa concentrate lé lórí. Àti ibẹ̀ lọ, ìsọkísọ, ìwàkiwà ó máa wá jọba sí ẹ lọ́kàn, torí pé kí ni? Ìwọ náà máa ti wá sọra ẹ̀, ó ti máa sọra ẹ̀ di half blogger, half ẹni tó ń sọ̀rọ̀ Yorùbá Nation. Lóòótọ́ kò sẹ́ni téèyàn kan ra dátà fún, bọ̀ tó bá fẹ́ jẹ́ ọ̀ṣáká, tó bá fẹ́ jẹ́ òṣòkò, má ṣe ọ̀ṣàkà ṣoko. Ẹjọ́ ṣé mo gba òwe yẹn? Mo mọ̀ pé àlè pọ̀ lórí YouTube náà, torí YouTube ó ń bá wa fà á lọ́wọ́. Ó di November kan tó gbé embargo kúrò lórí wa. Ọ̀n ṣí wa sílẹ̀ lórí YouTube. Now, brother mi àti sister mi, nǹkan tó fa wípé àtúwà àti mi ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Mi ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn bá wa wí o, brother mi àti sister mi, àfi kẹ́ kún fún àdúrà fún wa. Àfi kẹ́ kún fún àdúrà fún gbogbo àwa tá a wà lórí ìrìn àjò yìí, torí pé kí ni? Ṣé ráwọn kan tó ń gbé ojú jáde, tó ń sùn lọ́sàn-án, tó ń sùn lóru, ṣé ráwa tán wá ránṣẹ́, because ó rán wá ń ṣe ni, àjọ ń ṣe ni, bọ̀ ó ní àwọn mẹ́sẹ̀jì kọ̀ọ̀kan tó ń rán wa tó jẹ́ pé a jẹ́ bí alágbẹnusọ ní mo gbà, ẹni tó ń kọ́ mi Yorùbá ni, oh my God, ẹ wọ ọmọ kíláàsì mi torí Ọlọ́run. Àwa jẹ́ alágbẹnusọ. Ṣé mo gbà? Ẹ jọ̀ọ́, ṣé mo gbà Yorùbá yẹn? Agbẹnusọ, agbẹnusọ, mo ti gbà, mo ti rí pé mo gbà agbẹnusọ. Àwa jẹ́ agbẹnusọ fún àwọn kan tó jẹ́ wípé pen and paper òun ni iṣẹ́ títí wọn. Káwọn kan pass message ni wípé ẹ jẹ́ kán mọ̀ wípé nǹkan báyìí ló tún ṣẹlẹ̀, you know. So it's not, kò ṣe pé ká lọ fi gbogbo ẹnu sọ̀rọ̀, bọ̀ ká lè fi ọkàn àwọn èèyàn wa, ká lè fọkàn wọn balẹ̀ wípé a ṣì wà lójú ọ̀nà, ó kù díẹ̀ ká débi tá à ń lọ o. Náà ti wípé ká lọ búra wa, ká lọ ṣépè fúnra wa. Ọ̀hún dẹ̀ ní ká lọ fi gbága, you know, ká lọ ṣe competition, as in Dr. Zabby ní èèyàn 50 lówó Dr. Zabby o, èmi fẹ́ jẹ́ kí èèyàn 1000 or 2000 máa wò mí. No, message tèmi bá fẹ́ pass ó máa yàtọ̀ sí message ẹni tó ní 1000 máa pass. Ẹni tó dẹ̀ ní in short ní ọ̀rọ̀ Yorùbá Nation, tó bá lè jèrè ọkàn èèyàn 5, you try. Iṣẹ́ náà ló ṣe. It doesn't matter pé kéèyàn 10,000 wò ẹ́, it doesn't matter. Nǹkan tó ń ṣe òun ló máa fọ́kọ̀, òun ní nǹkan tó fẹ́ ṣe ló fẹ́ ṣe. Because táwọn èèyàn kan bá wà, táwọn bá lè pàṣẹ fẹ́yàn 1000, tí wọ́n bá lè pàṣẹ sí èèyàn 10, tí èèyàn kan bá pàṣẹ sí èèyàn 5, from there tẹ́ bá gather ẹjọ something. Títorí ẹ má jẹ́ ká títorí àhesọ ọ̀rọ̀, torí pé à ń wá viewers,
àwọn wá kán lè ọ̀ka bóyá báyìí owó tá fẹ́ pa lórí ẹ̀ ká gbàgbé àwọn tó wà nílé tẹ̀mí wọn ń bọ̀ lọ ọ̀ka gbàgbé torí kí ni pàtàkì nǹkan tá a ṣe darapọ̀ mọ́ ìrìn àjò yìí. Brọ́dà mi àti sísà mi, ẹ jẹ́ ká gbọ́ mẹ́sẹ̀gì Chief Sunday Igboho yìí. lẹ́fìyà rẹ̀ jẹ kí ló dé tó fi rí bẹ́ẹ̀ gbogbo agbára tí ń bẹ Nàìjíríà pátápátá now chief of army staff ó kú kọ́lọ́n fọ̀rùn kẹ torí pé àwa náà ò fẹ́ kó kú ọ wá kú nsìn wọn ọyẹ kó ẹni tó kàn tó yẹ kó bọ́ síbẹ̀ ọjọ́ ọmọ Yorùbá wọn ní kí wọ́n lọ rìtáyà gbogbo wọn kí wọ́n tó lè gbé Fúlàní síbẹ̀ kó rí bẹ́ẹ̀ kí la wá ń bára wa sí ajá eré kí la já ń bẹ́kùn sí ajá ò ní dógbó ẹkùn láéláé ó sì enough is enough. This is our time to fight for our rights. Bàbá Awólọ́wọ̀ ní pé tó bá yá àwọn ọmọ tẹ́ẹ̀tọ́ ó ní wọ́n máa béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ bẹ́ẹ̀ni àsìkò ló tó yìí torí pé táwọn ọba para wa ká ṣera wa lọ́kàn ká gba ẹ̀tọ́ yẹn sìn a lè gbà mọ́ àwa tọ́lọ̀ ń fún léegun tá a léegun lọ́wọ́ yìí àwa ni ká jà fún kí gbogbo aṣera wa lọ́kàn ká fi jálẹ̀ ká fọ́ tẹ́lẹ̀ ká gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wọn ojú òní sí gbogbo yín. owó bàbá dámì ṣẹgbọn ká fi ìjà sílẹ̀ ká fi ọ̀tẹ̀ sílẹ̀ brọdà mi àti sísà mi tá bá ti múnú ara wa dùn a máa múnú ọ̀gbẹ̀nì a máa múnú wọn dùn náà ìdùnnú wọn dẹ̀ ló yẹ ká máa wá o ìdùnnú Chief Sunday Igboho ló yẹ ká máa wá kò ń ṣe wípé àwọn tó lọ ṣe rally àwọn ò kó wàhálà sílẹ̀ ẹ wò gbà tí rally díẹ̀díẹ̀ ti bẹ̀rẹ̀ ń sìn ẹ wo rally ń lọ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ ó lọ lógùn state ó lọ ní ọ̀dẹ̀ rally náà wà nìbàdàn ọ̀hún sọ pé ó mú èèyàn náà ọ̀hún ní wàhálà wà lórí ẹ̀ bọ̀ àwa sọ̀rọ̀sọ̀rọ̀ yìí ni tó bá lọ lọ́sẹ̀ yìí tó bá máa tún di next week another one ṣó yẹ kó rí bẹ́ẹ̀ no kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn please ẹrù ọlá àwọn tó jẹ́ wípé ọ̀sùn ọ̀wọ́ lórí ìrìn àjò yìí ẹ wo ọlá ibi tí Chief Sunday Igboho wà tí èmi àti yín ta dẹ̀ mọ̀ nǹkan tí máa yìí ibi tán ti ń bọ̀ ibi tán délé ní àti ibi tán sì ń lọ tán dẹ̀ sọ wípé ó sú àwọn ó rẹ àwọn. ẹ jẹ́ ká wo ọmọ ẹni tá à ń ṣe náà ẹ jẹ́ ká wo inú ilé ta ti jáde ẹ jẹ́ ká tọ́jú orúkọ wa so that tó bá di ọjọ́ iwájú gẹ́gẹ́ bí ìyá wa màmá mi alálùbáríkà màmá aláṣeyọrí wa ìyá onítìrí Òpó Abíọ́lá tó máa ń sọ wípé tó bá ṣe dáadáa orúkọ ẹ máa wọ̀n nínú ìwé ìyè wo ni ibi tó máa kọ orúkọ àwa tá a ṣe dáadáa sí ẹ̀yin tí orúkọ yín wà nínú 5 million you know bó máa ṣe bá yín kọ orúkọ yín tó máa lórúkọ yín ẹni tí ò bá dẹ̀ ṣe dáadáa ní orúkọ ẹ̀ náà wà nínú ẹ̀ náà ó kàn lè má wàá jẹ́ ìwé ìyè ni ọdísàn torí ẹ gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àti wọ́n tó sọ̀rọ̀ àti ẹ̀yin tí ẹ máa ń wò wá lé tó jẹ́ wípé tá bá ń ṣe program báyìí ibi tán bá ti ń jà kẹ́pẹ̀tù síbẹ̀ you know but ẹlòmíì máa dídì pèdè láti lè bẹ́ ìpè fún ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ yẹn and it's not good enough wípé kí àwa tí à ń present ká máa allow àwọn followers wa ká fi wọ́n sílẹ̀ kán máa ṣépè lórí platform wa lóòótọ́ níjà máa wà ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá ọ̀túnba dis bàbá ọ̀túnba that bàbá ọ̀túnba nǹkan tẹ̀yìn tẹ wà ń lé kàn fẹ́ sọ ni wípé ẹ ṣe sùúrù ojú yín là ń wo ẹ̀yin people yìí ẹ concentrate ẹ ní focus náà ti wípé bóyá eléyìí gbé wá lè ní Ọlọ́run eléyìí gbé wá lọ́la bọ́dà mi àti sísá mi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí gan ọ̀rọ̀ yẹn sú mi ó dẹ̀ ń gbomi jó lójú mi pé why tí gbogbo ọ̀rọ̀ wa why tó fẹ́ rí báyìí bàbá Bánjí Akíntóyè is it last week Thursday last week Thursday or first week of September yìí ni tó ń ṣe program prayer the first week of or first clinic of September every month tó máa ń ṣe pẹ̀lú lọ́ọ̀yà Fáṣakin bàbá ń sunkún lórí program yẹn ni torí pé kí ni gbogbo ìgbà ni bàbá máa ń bẹ̀ wá ẹ̀yin ọmọ mi ẹ ṣe sùúrù
ẹ̀yin ọmọ mi ẹ má bára yín jà, ẹ̀yin ọmọ mi ẹ má ṣépè, ẹ̀yin ọmọ mi ẹ fọwọ́ sora yín pọ̀, you know, but still yet ẹlòmíín sí bí mo ṣe program yín sí wọn lè lọ gébì kan bẹ gbọ́ nǹkan tó ń sọ yẹn, lágbájá kan ló ń bá wí, tàmẹ̀dù kan ló ń bá wí. Báwo lẹ máa ń sọ̀rọ̀ tí ó dàbí àwọn tó bá ń ṣe wàásù ni, tó bá gbọ́rọ̀ pásítọ̀ ọ̀rọ̀ àfà, ìmáà máa sọ fún ẹ pé wẹ́ ọ̀rọ̀ tóun sọ yìí ó ta báwọn náà ó máa ta bónílé, oníkálukú máa mú tiẹ̀ ń bẹ̀ ni. There's nobody tó perfect, Ọlọ́run nìkan lọ́ba tó perfect. Èmi tí mò ń sọ̀rọ̀ náà, èyí tèmi náà máa mú ń bẹ̀ náà, ó ti wà ń bẹ̀ náà. Kò ń ṣe pé bóyá à ń sọ̀rọ̀ yẹn torí pé èmi ni mo mọ̀rọ̀ sọ tàbí èmi ni mo lè sọ. Iṣẹ́ mi àti yín pọ̀ torí pé kí ni, àwa ni ògo adúláwọ̀, àwa la lè gbéṣẹ́ yìí yọ, àwa ni a lè jẹ́ wípé kí gbogbo Áfíríkà kan jáde lóko ẹrú. Ẹ̀yin tẹ́ bá gbà bẹ́ẹ̀ ẹ jẹ́ kí n rí yes, ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ wípé no ẹ silent, ẹ má sọ nǹkan kan. Bọ̀ ẹ̀yin tẹ́ bá gbà bẹ́ẹ̀ wípé tí àwa Yorùbá Nation tọ́lọ́run bá mú wa dúró, tẹ́sẹ̀ wa méjèèjì bá dúró, àwa la máa yọ gbogbo Áfíríkà tó kù nínú oko ẹrú. Yes or no? Now ẹ jẹ́ kí n fi fídíò yìí sí, máa tó round up ǹsẹ̀, ẹ má bínú, mi ò ní pẹ́, mo dá gbogbo ẹ̀ papọ̀ ni, mo dá gbogbo ẹ̀ papọ̀ because mi ò fẹ́ máa pín sí kéékèèké torí pé kí ni oúnjẹ wájú oúnjẹ jọ ń dẹ́yìn ọ̀dà sọ gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ. Àwọn ẹlòmíì láti lè máa underline tí àwọn kan bá ń sọ̀rọ̀ ni rí nǹkan tó sọ ń bẹ̀ yẹn, lágbájá kan ló ń bá wí kíní, but mo mú gbogbo ẹ̀, you know, mo ro gbogbo ẹ̀ papọ̀. Ṣebí 5 points la fẹ́ pa fẹ́ sọ, bọ̀ gbogbo 5 points yẹn mi ò fẹ́ máa gé ní kéékèèké. Ẹni tó ń ṣe torí owó, ẹni tó ń ṣe torí ipò, ẹni tó ń ṣe torí kárí ni, ẹni tó ń ṣe torí pé àwa la wà ń bẹ̀. Now kí má lọ gbàgbé the last point tí mo fẹ́ sọ, òun ni àwọn tó ń ṣe kárí ni, tó jẹ́ pé tó bá fẹ́ ṣe nǹkan kan ní nílẹ̀ Yorùbá wọ́n máa gbé sórí Facebook, ibi báyìí là ń lọ o, àwọn ọ̀dọ́ náà ó tiẹ̀ ti lọlẹ̀ náà, ó ti lọlẹ̀ díẹ̀díẹ̀ náà, á ti mọ̀ wípé ó ti lọlẹ̀. But rally tó ń bọ̀ yìí, bàbá wa Chief Sunday Igboho wọ́n ní kẹ́ ẹ máa gbáradì, kó nílé gbọ́ kó sọ fárá oko. Ó possible kó jẹ́ wípé ìgbà tán bá tú wálẹ̀ òun la máa tó kúrò lé, but message yẹn kò ní tètè jáde torí àwọn báwo la máa ṣe pè wọ́n náà, mímọ̀ bí mo ṣe lè pè wọ́n, àwọn tó ń ṣọ́ ni tá a ṣọ́. Torí ẹ̀ ló fà tó fi jẹ́ wípé a lè wá announce wípé ókè o ó kù 2 weeks o, ó kù oṣù kan o, no, but tó bá ti kù ọjọ́ bíi 3 ìgbà yẹn la máa announce fún yín. Bọ̀ láti ìsinyìí lọ ẹ jẹ́ ká lọ máa gbáradì, ká jẹ́ gbáradì débi wípé Ọlọ́run o, tá bá ṣe jáde ní ọjọ́ yẹn o, wíwọlé padà wá o, a máa ju flag wa sókè ní agbára ní ọwọ́ Ọlọ́run, wípé a máa ju flag wa sókè ni. Now another message tán tún ní kí n pass wẹ́, ó ní àwọn tó fẹ́ lọ, mo ti gbàgbé náà, alákọ̀ọ́gbàgbé ni mi, but àwọn tó bá lọ sí rally yẹn wọ́n ní kán wọṣọ white, wọ́n ní ẹ̀mí mímọ́ ló sọ bẹ́ẹ̀, mẹ́sẹ̀jì ni. Ìwọ tó bá lọ, mo ti gbàgbé, mi mọ̀ bóyá àwọn tó bá lọ náà bóyá white náà ní kán wọ̀, bọ̀ ẹni tí ò bá lọ, bóyá for example nsìn àwa tá wà ní ìlú òyìnbó tó jẹ́ pé a lè lọ sí rally tí wọ́n fẹ́ ṣe ní ilẹ̀ ọmọ Odùduwà, ilẹ̀ Yorùbá, ilẹ̀ àwọn ọmọ aládé, tí ò lè attend wípé kí gbogbo wa bóyá 3 days ni o, bóyá ọ̀sẹ̀ kan ni mi wá wọn bá wọn iṣẹ́ aṣọ white yẹn o, bóyá a máa lọ aṣọ white wọn pọ̀ ń sìn táwa máa pààrọ̀ ẹ̀, ọ̀ bóyá ẹyọkan tá bá ti wọ̀ yẹn náà la máa wọ̀ títí dìgbà tá a máa fi gba flag wa. But a kàn máa ní lọ́kàn back of our mind wípé lílọ tá à ń lọ yìí o, kò ń ṣọjọ́ kan, kò ń ṣọjọ́ méjì o, kó ní kálukú gbé ẹní ẹ̀ sọ́wọ́, kò di omi sọ́wọ́. Mi ò lè wá kú kò ń joyè lé bàbá ẹ̀, brother mi àti sister mi. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Yorùbá, mi ò lè wá kú kò ń joyè lé bàbá ẹ̀. Please and please, mẹ́sẹ̀jì látọ̀dọ̀ Chief Sunday Igboho owó bàbá dámì ni. Ó ní kẹ́ máa gbáradì, kẹ́ máa múra sílẹ̀
nǹkan tá à ń sọ yìí ó máa tó dé, ó máa tó wọlé dé. Kí ni nǹkan náà? Rally tó máa mì gbogbo Áfíríkà, tó máa mì wọ́n síwájú, tó máa mì wọ́n sẹ́yìn, tí a dẹ̀ nígbàgbọ́ wípé ní agbára lọ́wọ́ Ọlọ́run, a wish pé ká kó 99.9 ní ọjọ́ náà lọ́hùn, wípé ṣebí àwa ń sọ ti Afghanistan, à ń sọ ti àwọn ibì kan, kí àwa náà kọ́nà ń kà wá yẹ mọ́ ẹni tó máa bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn ẹ̀ wípé orí nǹkan táwọn ọmọ Yorùbá ṣe ní ìgbà tán túyàyà bọ́ síta, ó mà débi tán lọ. Bọ́dà mi àti sísá mi, ṣé kò lè rí bẹ́ẹ̀? Tó bá jẹ́ pé ó lè rí bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kí n rí kọ́mẹ̀ǹtì wípé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, bọ̀ etí ò ní ṣe ló pọ̀, bọ́ a mọ̀ wípé èyí tó fi àwa sí yìí a ti rí àrídánilójú, a dẹ̀ ti nígbàgbọ́ wípé Ọlọ́run ti bá wa fọwọ́ sí wípé nǹkan yìí sẹ̀ ó ti di ṣíṣe ni. Now ẹ jẹ́ ká sáré lọ wo fídíò yìí. Haven't done anything about this deplorable situation. Well, let me tell you, my brother and sister, they have tried. Documented to this day, 22 coups where leaders were assassinated. I might say, why is it that African leaders haven't done anything about this deplorable situation? Well, let me tell you, my brother and sister, they have tried. Documented to this day, 22 coups where leaders were assassinated. France had something to do with it. The first 7, when they decided they were pulling out of the CFA and that they're going to print their own money, they were assassinated. Every time an African leader has tried to do what's best for their country, they were assassinated. Majority of them aided by France. It's a known fact. And then others, they were just mercenaries who felt that when there was a natural resource discovered in one country, they wanted to create a coup. So while the country is thrown into a civil war, they're siphoning the natural resource. We know of one particular story that had we not known about it, it would have been, oh, there we go again, the Africans. In about 25 years ago, a group of young, rich white kids were having fun in Cape Town. They found out that there was oil in Equatorial Guinea that just been discovered, and they wanted it. So they set out a plan to have a coup in Equatorial Guinea. So while the Guineans are busy fighting a civil war, they will be siphoning the oil. But they made one mistake. There were 2 planes. One was to leave South Africa, stop in Zimbabwe, pick up more ammunition on their way to hunt in Equatorial Guinea. Another plane was taking off in the Caribbean that had this puppet diaspora who was supposed to be the next president. Mugabe wondered why such young people needed such powerful ammunition to go hunt in Equatorial Guinea. In doing his research further, he found out that this was a coup in the making. He allowed them to land in Zimbabwe. They loaded their plane, and just before takeoff, they were all arrested. The ringleader of that group was none other than the son of the former Prime Minister of the United Kingdom, Margaret Thatcher. She had to fly to Zimbabwe and paid handsomely to get her son out. The last one of those prisoners left Zimbabwe about 6-7 years ago. Had these young people succeeded, it would have been another coup. There you go, the Africans again. Such, my brothers and sisters, is the story of your Africa. They don't do coups anymore. They simply create instability. So when you hear of an instability in an African country, ask yourself, what is really going on? Because what they are telling you is really going on is just a shiny object. The real issue is over here. And you need to stop before you start being used as an instrument of your own self-destruction. Now, mo rò wípé gbogbo wa la tún ti gbọ́ mẹ́sẹ̀jì náà. Àwa ní ògo fún adúláwọ̀. Ìyẹn lè máa fi mọ̀ wípé àwa nìkan kọ́. Àwa ọmọ Yorùbá nìkan kọ́ la ní ìṣòro yìí ní Áfíríkà. Ìṣòro tó kọjú tó ní kálukú ó kàn jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, brother mi àti sister mi. Ìṣòro tó kọjú tó ní kálukú ní orílẹ̀-èdè èèyàn kọ̀ọ̀kan ó jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀.
bọ̀ ní ìgbàgbọ́ àti ìrètí wípé a ní àwa ọmọ aládé, àwa ọmọ Odùduwà, tí àwa bá ti kúrò báyìí, ìmọ́lẹ̀ ni, ìmọ́lẹ̀ ni fún gbogbo ayé. Gbogbo àwọn òyìnbó yìí tó jẹ́ wípé afẹ́ ajẹmájẹ̀káyó ni wọ́n, mọ nǹkan tó ń ṣe wá, àwọn náà ló ń dákún wàhálà wa, àwọn ló ń dákún ṣòro wa, torí pé kí ni, by style, by one way or the other náà la fi ń ṣe ẹrú fún wọn ní gbogbo ibi tí ọmọ Áfíríkà bá wà nílùú òyìnbó. Any post tó bá wù kó jẹ, gbàgbé ẹ̀. Nǹkan tó máa ṣe ní ìlú ẹ kò lè ṣe ń bíbà yìí náà. Àwọn nǹkan kan wà tó máa rí nílùú ẹ, àwọn kódà gan mọ́ bí àlàáfíà, kéèyàn lálàáfíà kó péye. Tó bá wà lé, tó bá jọmọ bàbá 80 years nílé, ó ì máa láwọn nǹkan kan, ó wà ń bíbà yìí náà, bọ̀ tó bá wà lé torí family, ọmọ ẹ̀gbọ́n ẹ wá kí ẹ, ọmọ àbúrò ẹ wá kí ẹ, ó sì lọ sí party, bọ̀ ní bíbà yìí ẹlòmíì ò lọ sí party fún 2 years, iṣẹ́ ló ń ṣe rà yìí. Kò sí bó ṣe lè wọ́ọ̀sì fún wọn ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá yẹn. Àwọn kan tí wá wà gan, tó bá fẹ́ lọ sí party wa, á fún yín láǹkárá lọ́fẹ̀ẹ́, àǹkárá 2000, àǹkárá 3000. Ẹlòmíì gan, ebi yẹn ò pàdé bí pé kó má rówó àǹkárá bìkan láti lè fi dunra ẹnu. Mélòó nínú ẹni tó wà ń lo òyìnbó lórí ìlú ẹ̀ láti ṣe? Wọ́n ṣe rally kan ní London last week ní rally yẹn, kẹ́ wá wo bí èrò ṣe pọ̀. Wo àwọn tó wà ní Nàìjíríà, wọn lè ever understand the message yẹn. Wọn lè understand the message, especially ẹ̀wá tá tún wà nílùú òyìnbó náà, tá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ fún orílẹ̀-èdè wa yìí. Ẹni tó ṣe tọkàntara ni o, náà ti pé bóyá ẹni tó ṣe torí pé èmi mo ní dátà mi, nobody tó lè bá mi sọ̀rọ̀, bó bá ṣe òmi ni mo lè ṣe, mo lè tẹ́ sójú anybody lélẹ̀, mo dẹ̀ lè tọ́ sójú, no. Ẹni tó ṣe torí pé ó fi nǹkan kan sílẹ̀, one way or the other, bóyá bí mo wà yìí, sọ ní nǹkan tó yẹ kí n ṣe, mo fi sílẹ̀, mo fi nǹkan tó yẹ kí n ṣe sílẹ̀, mo wá gbọ́ ti àwọn ìran mi tó wà láyé àtàwọn tó ṣì ń bọ̀. Torí mo mọ̀ pé wọ́n ní ìdí, ó lè ṣe pé owó fúnfún ni ò téèyàn, báwo náà ṣe ń ṣe, báwo náà ṣe ń sọ. Brother mi àti sister mi, kí ni mo fẹ́ fàyọ nípa àwọn tó wà nílùú òyìnbó tí kinní tó ká wọn lára? Àwọn tó wà nílé wọn ò lè really understand, èèyàn díẹ̀ nínú wọn ló lè understand, torí pé kí ni, àwa fẹ́ gan jù yín lọ, àwa fẹ́ nǹkan yẹn jù yín lọ, torí a mọ̀ wípé ìrọ̀rùn wà ń bẹ̀, ìgbéga wà ń bẹ̀, ìsinmi wà ń bẹ̀, ìfọ̀kànbalẹ̀ wà ń bẹ̀. Àwọn nǹkan tí ó wà nílùú òyìnbó táwa ti rí yìí, mélòó la fẹ́ ka, ibo la ti fẹ́ bẹ̀rẹ̀, gbogbo ẹ ló máa wà. Ìyẹn ló fi jẹ́ pé àwọn kan ti ń ṣe lọ o, àwọn kan irú South Africa ń sìn. South Africa yìí ń ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà. Accident bá ṣẹlẹ̀ ní South Africa ń sìn, ambulance máa débẹ̀, helicopter gan máa débẹ̀. Bóyá jẹ́ pé bóyá àwọn area àbìkan ó wọ̀ ọ̀sẹ̀ or distance, wọ́n yìí gba pension bẹ̀, wọ́n yìí gba benefit ń bẹ̀. Bọ̀ èyí táwa máa ṣe, a máa make sure wípé ×10 ló fi bẹ́tà ti àwọn gan pàápàá gan. Kò ń ṣe pà lè rí ṣe náà, gbogbo ẹ̀ la ní lọ́wọ́, Ọlọ́run ló fi kẹ́ wa, kò ń ṣèyàn. Nǹkan tó bá jẹ́ èèyàn ní àti sì règún, ara règún ẹ̀ làwọn Fúlàní fẹ́ máa ṣe yìí, torí pé Ọlọ́run ló ṣe fún wa, kò ń ṣe èèyàn. Brother mi àti sister mi, ẹ jẹ́ ká dúró báyìí lọ́jọ́ títí òní, bíbá ẹni máa dúró sí, torí pé kí ni, èmi gan mo rọ́jú bọ́ síta láti wá sọ̀rọ̀ yìí ni, wípé kí ni, ẹ jọ̀ọ́ ẹ torí Ọlọ́run, àwa tá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ abẹ̀yìn ni, ẹ̀yin tí ẹ jẹ́ ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ máa ń darapọ̀ láti wo program gbogbo wa pátápátá, láti ilé dóko, láti orí ọmọ kékeré dórí obìnrin, ọkùnrin, abẹ̀yìn nítorí ti Ọlọ́run. Ibi tó bá ti ń dẹ́kun, ibi tó bá ti ń hùwà bàjẹ́, ẹ má support wọn bẹ̀. Tó bá jẹ́ mi ni mo bọ́ síta lọ́la, kí wá sọ wípé orí mi wú o, orí mi ti wú o, ẹjọ́ orí Dr. Zabby ti wá wú báyìí, ó fẹ́ búyàn ni, ẹ má support mi. Nǹkan tẹ́kàn máa sọ fún mi ní pé ṣe sùúrù, ó ṣáà ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àwa ìnà kí ló dé, kò ń ṣe pé ká wá máa type pé wúmà yẹn ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, á jẹ́ pé lóòótọ́ ni ẹni tó ń bú yẹn ó yẹ kó bú dáadáa ni, ẹ jẹ́ ká no, ó affect nǹkan tá à ń ṣe, ó affect ìrìn àjò wa, ó ń fi ìrẹ̀wẹ̀sì sí ọkàn àwọn tó gbójú jáde tó dẹ̀ ń ṣiṣẹ́ ribiribi.
tó ń náwó tó ń nára ẹlòmíì gan ò gẹ̀ẹ́tì ara ẹ̀ lórí ìrìn àjò yìí kò gbójú jáde iṣẹ́ táwa ta gbójú jáde gan kò tá à ń ṣe kó tó àwọn kan tó ò gbójú jáde ó lè sọ iye hours tó fi ń sùn ní ojúmọ́ kan oye hours how many hours ló dáa láti sùn tí dókítà ẹ sọ fún ẹ pé ó dáa láti sùn ọ̀ tó kà ọ́ tó gbá research fún ó kéré jù sórun 6 hours kò dá 8 hours gangan ni bọ̀ ó tiẹ̀ wá kéré jù sí 6 hours ẹlòmíì ò sùn 6 hours ní ojúmọ́ kan kò sùn 6 hours ẹlòmíì wọ́n máa lọ síbi iṣẹ́ ó máa tọ́jú ilé ó máa ṣe tọkọ ó máa ṣe tìyàwó or something like that ẹbí náà máa wà bẹ́ẹ̀ náà ló máa wọ one meeting bóyá wọ meeting kan ló máa jáde ńbẹ̀ ló máa wọ̀ mí ló máa jáde ńbẹ̀ ló máa wọ̀ mí kò ó tún ṣe pẹ̀lú owó gan bóyá ń ṣe meeting yẹn náà ó tún náwó kò wá jẹ́ kó jẹ́ nǹkan tá a máa fi máa san fún wọn lélẹ̀ kò ń ṣe nǹkan tó yẹ ká fi máa san fúnra wa lélẹ̀ especially bàbá wa Sunday Igboho ṣá pẹ̀lú bàbá wa Àgbàlá ẹ wo èjì bàbá please and please mẹ́sẹ̀gì yá fi síta fún yín ni fún ẹ̀yin tí ẹ máa ń darapọ̀ mọ́ wa àti ẹ̀yin tẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ jẹ́ ká lọ rántí ọmọ yín tá à ń ṣe ẹ má jẹ́ kí àwọn pípù yìí kàn wò wípé ta ló rán mi wá ìtorí báyìí ta ló ní kí n dá sọ̀rọ̀ yìí ẹ má jẹ́ kẹ́bi gbẹ̀yìn ọ̀rọ̀ wọn ẹ jẹ́ ká lọ take note mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ò lè bọ́ sílẹ̀ láti wá yí wa padà àwa fúnra wa la máa work towards it because okay mistake nobody above mistake but báwo la fẹ́ yí padà ni a máa kàn learn how to do so fún dáadáa wa àti fún ìrìn àjò nǹkan tá à ń ṣe yìí bí ìbàlẹ̀ àwọn adúró sí lọ́jọ́ títí òní ẹ ṣé gan ni ìpàdé wa di next week lágbára lọ́wọ́ Ọlọ́run God bless you bye for now. Hello there, my dear friend. There are some things that are just too easy to achieve in life, just like touring several countries without stress. When you travel with Divine Travels and Tours, your foreign trips are as possible as 1, 2, 3, and 4. Okay, here's another one. Just like me, did you know you can watch the 2026 World Cup live? Yes, I told you some things are too easy. If you talk to Divine Travels and Tours now, I mean very quickly, you can begin to book your visas for the USA, Canada, and Mexico 2026 World Cup. As a registered travel agent, member of the USAARC/IATA 1062390 since 2006, Divine Travels and Tours is certified. No hidden charges, no failure story. Bó ti rí gan-an lẹ́gbọ́n yẹn, ìwọ tó bá fẹ́ rìnrìn àjò lọ sókè òkun, Amẹ́ríkà ní Canada ní, tàbí èyíkéyìí nínú àwọn orílẹ̀-èdè ńláńlá tó wà lágbàáyé, tètè kàn sí Divine Travels and Tours lónìí. Ìrìn àjò tó fini lọ́kàn balẹ̀ tí kì í ṣe talágbèédá. For more information, call the following numbers: +1 713 459 2042, +1 917 227 3077, +234 803 474 1976, +234 703 182 6828. Divine Travels and Tours. Let's travel. Hello, dear Yoruba descendants. We know these are trying times. Please keep your heads up while we work towards a better nation. The central account is here, and here's the information you need to contribute to the Yoruba Nation. For PayPal or Zelle, www.paypal.com. Please use finance@ysdf.ca. For World Remit, Yoruba Self-Determination Foundation USA, 25 Peel Central Drive, number 203D, Brampton, Ontario, L60 3R5, Bank of America, account number 313100005614, routing 02 600 9593.
Thank you.